Hi everyone, welcome to my channel. Akínyìn o bàbá ẹ ṣeun sà ẹ jọ̀ọ́ sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín o. tó mo kí gbogbo aráalé àti gbogbo ojú tí ó ń wò mí lénìí ẹ kú ojúmọ́ o, ojúmọ́ iyè, ojúmọ́ ọlá, ojúmọ́ ire gbogbo lọ́jọ́ òní máa jẹ́ fún gbogbo wa o. Orúkọ èmi tí ẹ ń wò lórí àwòrán yìí, orúkọ mi ni ọba Isoro Obisanya Sunday Gbemileke tí mo jẹ́ ọwọ́ ayékéré òtù of Ife Kingdom lábẹ́ àṣẹ His Imperial Majesty Ìgbẹ̀nẹ̀bẹ̀ àti àkùn olórí aládé gbogbo ọba Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì tí mo fi àṣẹ wọn wà níbi tí mo wà yìí. Inú ibi tí ẹ sì ti ń wò mí ibẹ̀ ni à ń pè ní inú ilé Mọ́remí tí Mọ́remí ń gbé nígbà tó wà ní èèyàn ẹlẹ́ran ara bíi tiwa yìí. Ibi tó jẹ́ ilé, ibi tó ń gbé ilé gbé ẹ̀ nígbà tó wà láyé òun níbi tẹ́ ẹ bá mi. Ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ ẹ bá a sọ lẹ́kùnrẹ́rẹ́ kí ni òrìṣà tí ẹ gbé lọ́wọ́ ní ilé Ifẹ̀ sà? Òrìṣà tí mo gbé lọ́wọ́ òun náà ni Moremi Ajasoro, ìwé òkèrèwé ọlọ́jà òun ní jẹ́ Moremi Ajasoro, òun lórúkọ òrìṣà tí mo gbé lọ́wọ́. Ẹ ṣeun ẹ jọ̀ọ́ fún àǹfààní àwọn ọmọ Yorùbá tó ń wò yín káàkiri àgbáláyé kí lẹ lè sọ fún wa nípa òrìṣà yìí? Ẹ ṣé. Tí a bá ní ká wo ohun tó wà nílẹ̀ yìí pẹ̀lú ń tẹ́ béèrè atọ́kùn, Moremi Ajasoro tá à ń sọ̀rọ̀ báyìí ká pè ní olùgbàlà Yorùbá. Torí pé ẹni tí ó bá lè wo sùnsùn pé báwo ni ìlú òun ni àwọn èèyàn òun báwo ni wọ́n ṣe fẹ́ nífọ̀kànbalẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ máa gbégbé àlàáfíà tí ó dẹ̀ lè fi ra ẹ̀ lẹ̀ yọ̀ǹda ẹ̀mí ara ẹ̀ débi pé ó tún mú ọmọ kan ṣoṣo ẹ̀ láolú orógbó ẹyọ ọmọ kan ṣoṣo tó bí láyé ẹ̀ tó tún fi ọmọ yìí tó tún fi ṣètùtù fún ìfọ̀kànbalẹ̀ ìlú Ilé Ifẹ̀ àti gbogbo Yorùbá lápapọ̀. So ẹni tí kò yẹ kí gbogbo ìran Yorùbá àti ní gbogbo àgbáláyé tí ò yẹ ká gbàgbé ni gẹ́gẹ́ bí ìtàn ẹ̀ ṣe sọ fún wa tí a sì bá bẹ́ẹ̀. Ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ ẹ wá sọ fún wa ìtàn tó wá rọ̀ mọ́ òrìṣà yìí lẹ́kùnrẹ́rẹ́. Ìtàn tí ó rọ̀ mọ́ Moremi Ajasoro tí ẹ fẹ́ gbọ́ atọ́kùn, ìtàn tó gùn díẹ̀ ni ṣùgbọ́n a sọ kí ẹ gbọ́ torí àwọn èèyàn tó ń wò wá káàkiri àgbáńláyé. Moremi Ajasoro jẹ́ obìnrin takuntakun tóbìnrin tó ju ọkùnrin lọ òun ní ká pè é. Moremi jẹ́ ọmọ bíbí ìlú Ilé Ifẹ̀ láti agboolé tí a ń pè ní agboolé Yékéré nílùú Ilé Ifẹ̀. Ìyá tó bí Moremi ó wá láti ìlú Ọ̀fà, à ń pè ìyá yìí ní Olóńbẹ láti Ọ̀fà, Kwara State. Ṣùgbọ́n Moremi jẹ́ ọmọ bíbí ìlú Ilé Ifẹ̀ tí bá orúkọ bàbá tó bí ń jẹ́ Lúkùgbà. Ọdẹ ni bàbá o, bàbá ò kàwé, bàbá ò ṣe nǹkan kan ju pé iṣẹ́ ọdẹ ni bàbá ṣe kọjá lọ sókè Ọya ni bàbá ń darí bọ̀ ló yà ló sọdẹ ní igbó kan tá à ń pè ní igbó Ọmọlágaran nílùú Ọ̀fà. Bàbá sọdẹ ń bẹ̀, ó pa ẹran, ó pa gbogbo ẹran ńláńlá torí pé ńgbà tí ó bá dé àárín kan tẹ́ ẹ bá gbọ́ oríkì Lúkùgbà gangan fúnra ẹ̀ ẹ mọ̀ pé ọdẹ ńlá ni. Ó wá pa ẹran ńláńlá ń bẹ̀, wọ́n wò pé bó ni wọ́n yìí ti wá tó dédé wá ń pa ẹran wa báyìí láì tiẹ̀ gba ààyè lọ́wọ́ wa. Bàbá ìwà ni kán má bínú, níbo ló ti wá gan tó fi wá ń dẹ igbó nílùú yìí? Ifẹ̀ ló ń ti wá, ọdẹ ló ń ṣe lọ, ló ní kò ń yà sínú igbó yẹn kó ń dẹ nọ́mbẹ̀ ló ń dẹ̀ bẹ̀rẹ̀ sí pẹran. Àwa ló dà tó bá ti ń lọ jẹ́ káwọn mọ̀ àwọn ó ṣe ọ lórí kan. Ìgbà tí Lúkùgbà fẹ́ máa padà bọ̀ wá lulẹ̀ Ifẹ̀ náà fún un ní Olóńbẹ tó jẹ́ ìyá Moremi pé kó fi ṣèyàwó. Ibi tí ìyá Moremi gbàdé fẹ́ nìyẹn tó fi di pé ó lóyún tó bí Moremi. So táwọn kan bá sọ pé ọmọ Ọ̀fà ní fine, kò sí bí a ṣe nílé ìyá táì nílé bàbá o. So half caste ni lọ́fà
bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn ìyá ẹ̀ lọ́mọ Ọ̀fà so láàárín gẹ́gẹ́ bí ìtàn tá a bá bí Mọ́remí ṣe máa ń múra ńgbà tó wà nílé ayé tó jẹ́yàn bíi tiwa bẹ́ẹ̀ náà ló ṣe tẹ́ bá wo èrè yìí dáadáa wọ́n ló ṣe máa ń múra nìyẹn pé ó máa fi bídì sápá a fi sẹ́sẹ̀ pé irun làmọ́lẹ̀ ló máa ń dì nínú ìtàn tá a bá pé ó dẹ̀ máa ń múra pé bó ṣe máa ń pa kájà aṣọ náà nìyẹn pé bó ṣe máa ń múra nìyẹn pé lára àwọn 50 Ọọ̀ni tó ti jẹ sẹ́yìn bàbá wa tán wà bẹ́yẹ Ọọ̀ni Adéyẹyẹ ní tiẹ̀ Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ẹ̀mí bàbá gùn bàbá pẹ́ fún wa bàbá ní 51st Ọọ̀ni nínú àwọn 50 tán ti jẹ Ọọ̀ni sẹ́yìn 5 nínú wọn ló sọkọ fún Mọ́remí but kò bímọ fún kankan nínú wọn so ọmọ kan ṣoṣo tí Mọ́remí wá bí ó bí fún ọba Arísé ó bí ọmọ yìí fún ọba Arísé ọmọ tá à ń sọ yìí orúkọ ẹ̀ ń jẹ́ Ẹ̀là Olú Orogbo Ẹ̀là Olú Orogbo ọmọ yìí jẹ́ ọmọ ọdún 12 nígbà tí ogun Ìgbò tó ń jà ìlú Ilé-Ifẹ̀ ogun Ìgbò tó dẹ̀ ń jà ìlú Ilé-Ifẹ̀ yìí ìran Ọ̀rànfẹ̀ ni àwọn Ìgbò tá à ń sọ yìí torí Ọ̀rànfẹ̀ ló bí Ọ̀sángangan ọba Mákín Ọ̀sángangan ọba Mákín ló bí àwọn Ògbòmọ̀kún àwọn Ìgbò yìí náà ní àwọn ló kàn àwọn fẹ́ jẹ Ọọ̀ni náà ní onímọ̀ ṣe ń jẹ Ọọ̀ni ń fẹ́ kì í ṣe bẹ́ẹ̀ rárá o wọn làwọn ló kàn sẹ́ ìgbà táwọn afọbajẹ Ifẹ̀ ní kò tí ì kàn yín onímọ̀ ṣe ń tò ó bọ́n ṣe bínú lọ sí ìlú tó di Ìlàjẹ sí odò l'Ondo State lónìí nìyẹn ṣùgbọ́n tán dọ̀hún náà bẹ̀rẹ̀ sí ni wàá máa kógun jà ìlú Ilé-Ifẹ̀ ọjọ́ tán máa ń wá orú ọjọ́ ìní náà ní ọjọ́ ọjà Afẹ̀ ọjọ́ ọjà Ìdìgbò Mẹ́kùn sọtán bá ti wá wáyé wọn á kó àwọn èèyàn wa lẹ́rú wọn á gba owó ọwọ́ wọn wọn á gba gbogbo nǹkan ní wọn á kó lọ sòkòsùn kankan míì tí àwọn èèyàn wá rí ju pé kán máa lù wọ́n ní jìbìtì lọ kán máa kẹ́rù wọn lọ àwọn náà wá dákẹ́ wọ́n ń wò wọ́n kí la wá lè ṣe sí Mọ́remí dẹ̀ jẹ́ olórí láàfin Ọọ̀ni Aláyémọrẹ lásìkò ìgbà tá à ń sọ yìí ó wá ní kí ni ìlú ń ṣe fẹ́ rí báyìí tí ìlú ń dàrú lásìkò Tóyìn kò sí ní tán fẹ́ ṣe ó wá tọ̀ àwọn babaláwo lọ wọ́n dáfá àtàn dáfá àwọn babaláwo wá sọ fún pé ogun yìí ó táwọn ará bíi bá ti wá bọ́n ṣe máa ń wá lọ́jọ́ márùn tán máa ń wá yìí ó ìyẹn ní ọjọ́ ọjà àkọ́kọ́ tán kọ́kọ́ ná láyé ìyẹn ọjà Ìdìgbò Mẹ́kùn so ní náà lọ́jọ́ ọjà yẹn ọjọ́ márùn náà máa ń ná so wọ́n á wá pé tán bá ti dé pé kó sọ̀rẹ́ńdà rẹ̀ kó jẹ́ kán mú un tán bá ti mú un pé wọ́n á mú un lọ sílùú wọn ìyá máa jẹ́ ó ojú ẹ̀ rí ó bọ̀t kò ní kú sọ̀hún ṣùgbọ́n tó bá máa padà dé ìṣẹ́gun ló máa bá dé ṣùgbọ́n Mọ́remí gbà bọ́n ṣe dé ó fara ẹ̀ lẹ̀ wọ́n mú un wọ́n kó má àwọn tán kó ń fẹ̀ ẹni tó kú sọ̀hún o ẹni tó bọ̀t Mọ́remí sá wá láti ọ̀mọ́ àwọn yẹn lọ́wọ́ ọ̀nà wo ló gbà sá ńgbà tó dọ̀hún torí pé obìnrin tó rẹwà ọba gbòògbà náà ó fi ṣèyàwó ó sọ́ di ìyàwó pé eléyìí obìnrin tó rẹwà rí wá sọ́ di ìyàwó àtó sọ́ di ìyàwó ọba àwọn yẹn láwọn Ìgbò wọn máa wá sí bíjọ́ márùn bọ́n ṣe ń wá wọn kó àwọn fẹ̀ wọn máa kó wọn lẹ́rú lọ sí ìlú wọn Mọ́remí wá béèrè lọ́wọ́ ọba Ìgbò yẹn tó jẹ́ ọkọ ẹ̀ tó ti sọ́ di ọkọ pé tó ti sọ́ di ìyàwó pé àwọn èèyàn tán máa ń lọ sílùú wa lọ́jọ́ márùn yìí sáǹjànú ni wọ́n ní àbí wọ́n ń rọ̀ bí òjò àbí wọ́n ń wù nulẹ̀ ọba yẹn wá sọ fún pé rárá o pé wọ́n ń ṣe àǹjẹ̀nù èèyàn bíi tiẹ̀ bíi tèmi náà wà lọ wo tán máa ń dàbòrà tán bá ti ń lọ sílùú yìí wà lọ wò wà mú lọ sí yàrá tí wọ́n kó gbogbo àwọn kan yẹn sí tó pé every 5 days tán bá ti ń bọ̀ ń fẹ̀ náà máa kó kinní yẹn borí gbàtí Mọ́remí wá rí ó kinní yẹn wọ́n lè fi ṣẹ́gun tó wà ńlẹ̀ onítẹ̀ bá ti tanná sí ara ogun sọ onítẹ̀ bá ti gbé bọ̀ wọ́n lára olótàn wọn máa jó wọn náà ni ó láwọn yẹn lọ nìyẹn oníṣòwò ní gbogbo wọn dòkú nìyẹn ṣé n tó kápá wọn nìyẹn ó ní tó kápá wọn nìyẹn ó tán bí àwọn yẹn ṣe wá bọ́n ṣe máa ń wá àwọn fẹ̀ Mọ́remí ti sá wá láti ọ̀hún ó ti sá wá sífẹ̀ ó ti wá aṣọ àṣírí yẹn fún àwọn fẹ̀ òun ló bí iná tẹ́wọ́n tí Mọ́remí gún lọ́wọ́ yẹn òun ló bí ọdún èdè Mọ́remí tá à ń ṣe ń fẹ̀ lénìí níjọ́ náà sàn ìjọ yẹn gangan lọ́dún iná yẹn máa rí tá máa gbé jáde live to everybody máa rí wọ́n máa tanná yẹn àwọn tó ń gbé náà yẹn àwọn là ń pè ní Ògúngbẹ́ àwọn máa tanná yẹn dání wọ́n máa gbé báyìí ẹnì kọ̀ọ̀kan máa gbé méjì wọ́n á gbé lọ sí Igbó Làmọ́já náà máa ń gbé náà yẹn lọ
so nígbà tán bá ń gbé náà yẹn lọ everybody á máa ṣàdúrà pé òun rí náà yìí lọ́dún yìí kò ń tún rí lẹ́ẹ̀mí káàmọ̀dún sojú òun kálukú á máa ṣàdúrà ẹni tó ń wáṣẹ́ ẹni tó ní oríṣiríṣi ìṣòro kálukú á máa sọ ohun tó bá ń fẹ́ ní tí ò fẹ́ kálukú á máa sọ bíi pé káṣá máa ń ṣàdúrà kò tán so lẹ́yìn èyí àwọn ògbóyè wọn wà àwọn fẹ́ ti múra de wọn iná yẹn wọ́n gbé sí wọn lára ń tòótọ́ wọ́n mú wọn àwọn tán ń mú lára wọn àjọ tó ń ṣe ń fẹ̀ náà dè ní ni o àwọn yẹn làwọn ò gbọ́dọ̀ lajú rí iná yẹn títí di èní so tí náà yẹn bá ti fẹ́ jáde táyé àwa ń gbé náà yẹn lọ àwọn yẹn ò gbọ́dọ̀ lajú rí wa wọ́n máa wà bí kan tán máa dúró sí ìran àwọn ìgbò yẹn àwọn náà àwọn àǹfẹ̀tàjọ ń ṣe di bá a ṣe ń sọ yìí so bí ìtàn Mọ́remí bó ṣe lọ lẹ́gbẹ̀ẹ́ kan nìyẹn so ibi tó ti wá rọ̀ mọ́ bí tí ó ti fi ọmọ rúbọ ńgbà tó dé tán tó gbọ́ tí ó ti sọ àṣírí yẹn fúnfẹ̀ wọ́n á mú ọmọ yẹn gẹ́gẹ́ bí àdéhùn ọmọ tó sọ pé o máa fi rúbọ sódò ẹ̀sìn mi rìn o gbọ́dọ̀ fi rúbọ Mọ́remí ní kan jọ ńgbà tó ń ti gbọ́ àṣírí dé wọn láéláé ní tí àdéhùn làdéhùn máa jẹ́ ó tẹ̀lé àdéhùn odò ẹ̀sìn mi ká fi ọmọ yẹn la olórogbo rúbọ sí odò yẹn wà nílé Ifẹ̀ dè ní òun sport ibi tán fi rúbọ sí tán ti fi ọmọ yẹn rúbọ sí odò ó wà dè ní so láti gbà yẹn kò sí nǹkan kan míì tí ó rọ̀ mọ́ láti gbà náà lógun kankan ò ti dojúkọ ìlú Ilé Ifẹ̀ kí ìlú ìmọ̀ borí ẹ̀rí láti gbà náà lọ so bí ìtàn Mọ́remí bó ṣe lọ nìyẹn so tó bá wá di ọjọ́ karùn-ún tá a tan náà sàn á pe ẹnìkan ní ọba télé ọba ní ohun gbowó oṣù ń gba gbogbo ẹ̀ Mọ́remí fúnra ẹ̀ ló máa ń lọ mú wá bọ̀tọ̀ ọmọ fẹ́ òun jẹ́ ìròyìn yẹn ló máa gbé kú lọ gbárùn lọ ní ọjọ́ karùn-ún tá a bá tan náà tẹ ẹ bá witness ọdún yẹn nú ọdún yìí gbogbo ẹni tó bá fẹ́ wá wò káàkiri àgbáńlá ayé eléyìí tá à ń ṣe lóru because all 21 days la fi máa ń sọ ọdún yìí láti ijọ́ kejì tá a bá ti parí ọlọ́jọ́ lọ́dún èdè Mọ́remí bẹ̀rẹ̀ tọ́lọ́jọ́ bá parí jọ Monday Tuesday máa díjọ ọdún fún bàbá Ọọ̀ni so àtijọ́ yẹn ló dẹ̀ ti bẹ̀rẹ̀ láàrin a máa tìlù láti lè fi bọ̀wọ̀ fún Mọ́remí gẹ́gẹ́ bí iṣẹ́ takuntakun tó ṣe fúnfẹ̀ a máa ń tìlù bí ọjọ́ bí ọjọ́ mọ́kànlá la fi máa kálẹ̀ tá à ní lùlù kó tó wá di pé ìlú máa bẹ̀rẹ̀ sí lù bàbá náà máa ṣílù fún ìyẹn níjọ́ tí télé bá ti gbé ẹrù lọ tó gbé kú lọ tó gbárùn lọ ìrọ̀lẹ́jọ́ yẹn náà máa lùlù fún bàbá ní pé a bẹ̀rẹ̀ sí lùlù padà.